mo gbọ́ pé wọ́n tún mú ọ̀rẹ́lẹ̀ fáńjò ní òtún jí ọpọ́n fágbé sọ́ọ̀dà fa ló tún ṣeré jí ọpọ́n fágbé ni. mọ̀mọ̀ jẹ́ ń bínú sí ọ mọ̀mọ̀ jẹ́ ń bínú sí ọ ọmọ rárá gbà bínú mi dúró tọ́rọ ọmọ pé bínú mi bí bínú olúkòso ni tí n bá bínú yọ fàyà. àdìsá òjò gbogbo kà n ò mọ̀ pé lè ní wọn náà o àjẹpẹ́ mọ̀ náà. ọmọbìnrin àfẹ́sọ́nà rẹ̀ ti ń wọ́ wá. dúró jayé. sọ́ọ̀mù tó ń jalè. ọmọ fẹ́ jẹ iṣu ó mú iṣu kan ẹ wá ló gbé ṣé ẹni tí ó bá gbé iṣu ṣẹyọ kan ni ó gbé. bó o ti ń jalè lọ ṣàgbèrè olórí burúkú ọmọ má jẹ́ rí wàtàlà dé pọ̀ o. wọ́n wá mọ̀bìnrin wọn kú lájọ pé torí wọ́n ti ń bí àríbanújẹ́ ní ọ̀hún. bàbá mi ibẹ̀ yìí náà làgbà yín lẹ kọ́kọ́ dé ilé ayé ẹ sì mọ́ lọ ẹ fà wálẹ̀ sílé ayé àbẹ́fẹ́ kọ́ ọmọ yín tójú wíkú ni ẹ̀yin náà mọ̀ ọ̀rọ̀ ọ̀run. sọ yẹ kí n ṣépè fún ọpẹ́ mo ò ní gbọ́rọ̀ sí ọ lẹ́nu. tí mo ti wà lọ́ọ̀dẹ ọkọ mi kò sẹ́nì kankan tó wá kí gbélé ní rírí ọ̀sìn ló bá gbajúmọ̀ mi jẹ́lẹ̀ ní ìlú. ọ̀rẹ́ bí ọmọ òkìnàkì náà tí ò jí tí ó rà tí ó sì gbé ó sì tójú ẹlẹ́dìẹ kì í ná. anẹ́ká fi ewúrẹ́ rẹ̀ joyè tí ń jẹ́wé ọ̀dá anẹ́ká fàgùtàn rẹ̀ joyè yìí jẹyẹ fún atọ́nẹ́ká mọ́lóńgìnì rẹ̀ joyè tó gorí àjàfẹ́rẹ́. kí ni bíbélà owó èwo ọ̀fọ̀n dúró bí má tiẹ̀ náwó wájú sọ ẹ̀kọ́ náwó wá. kò sí tí ó ṣòwò yín o. kí Àbíkẹ́ ó sun ẹkún kó tó sun ẹ̀jẹ̀ kò ní gbé òkú ọmọ yìí lẹ̀.